Mo sádìẹ Ọlọ́run ọba, gbà mí lọ́wọ́ èṣù ẹni ẹ̀kọ́. Ní orúkọ Ọlọ́run, ọba aláàánú jùlọ, oníkẹ̀ẹ́, aládìpèlé ẹ̀san. Gbogbo ọpẹ́ ti Ọlọ́run ni, olùtọ́jú gbogbo ẹ̀dá, àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, olùkápá ọjọ́ ìdájọ́. Ìrẹ nìkan ni àwa yóò máa sìn, ọ̀dọ̀ rẹ nìkan ni àwa ó máa tọrọ ìrànlọ́wọ́. Tọ́ wa sí ọ̀nà tààrà, ọ̀nà àwọn ẹni tí o ti ṣe ìdẹ̀ra fún, pẹ̀lú títẹ̀lé àṣẹ rẹ àti ìjọ́sìn fún ẹ, láì ṣe ọ̀nà àwọn tí o bínú sí, tàbí ṣe ọ̀nà àwọn tí wọ́n ti ṣìnà.